Ti gbégbá orókè ní òfò ọmọ ọba Adérónkẹ́. Ẹni bá ti gbégbá orókè ní òfò ọmọ ọba Adérónkẹ́. Òun ní ọkọ̀ Adérónkẹ́ ọmọ ọba ní òfin ṣàyà ní òfin ọmọ ọba. Alágbára ọkọ̀ ìyá àìmọ̀ ẹni bá tún tó gbàgbá sùn lọ́yẹ́ ọkùnrin lè pè ọkùnrin làdá ọkùnrin kándíkándí rèé àwọn tó mọ ọba fẹ́rẹ̀. Àwọn ló gbégbá orókè. Tani ó kojú ẹ o ẹ̀kejì rẹ o ọkùnrin táǹtù tó gbàgbá lọ́lẹ̀ ta o ń bọ̀ lélẹ́yìí ti wá ọkùnrin eri tẹ́rin o. Akíbi lọ́lẹ̀ ta o. Akíbi lọ́lẹ̀ ta o. Akíbi lọ́lẹ̀ ta o. Akíbi lọ́lẹ̀ ta o. Lásánlásán wà wòrán ló sórí ire wọn lọ́njẹ́ gbogbo ọmọ àwa náà sórí ire. Ẹ̀yin olóyè. Arákùnrin. Kábíyèsí. Kí lorúkọ rẹ? Fijabi lórúkọ mi bàbá. Ọmọ agboolé wo ni ọ́? Kábíyèsí ẹni sọmọ lẹ́yìn. Àlejò ni mí, mo yàwá àwòrán ni. Ọwọ́ àwòrán.
ẹ̀yin olóyè bàbá o. níwọ̀n ìgbà tó jẹ́ wípé Fijabi ìsọmọ ilẹ̀ yìí tó sì jẹ́ pòun ló gbégbá orókè nínú ìjàkadì tí wọ́n jà ẹ wàá lọ pèsè inú ilé tí ó máa gbé. kábíyèsí yá wa. tó bá dijọ́ méje òní a wàá ṣe ètò ìgbéyàwó fún òun àti ọmọ mi lẹ́yìn ìgbà náà ni wọ́n wàá kọ́ ilé tóun àtọmọ mi ọ̀dọ́ máa gbé. Fijabi ẹ̀mí rẹ̀ ó gùn ẹ bára yín pẹ́ ẹ̀yin tí ẹ rí nǹkan mú lẹ́nìí ẹ ń bọ̀ bá yá. máa wọlé n bá ní ìṣètò gẹ́gẹ́ bí mo ṣe wí àwọn bàbá mi ò ní gbà. ọ sì wá sùn tí sábà rẹ ti fi ọ fún mi. ẹ̀rọ ọ̀yọ́ nǹkan jú aláàfin òkúrẹ́ ibì kan mo pẹ́ bóyá ẹ̀yin náà lẹ́ẹ̀mú nǹkan yín. mo ti ẹ̀ kánjú. ẹ Fijabi bí ọba ti ń jí lówùúrọ̀ ọ̀la èmi lọ́ọ́ kọ̀ọ̀kọ́ rẹ̀ ẹ tí lọ dé. ṣé bóúnjẹ kan ló gbé wá tí mi ti jẹ ọ̀dà nǹkan kí nǹkan tó bá ti ṣe fún mi máa jẹ. wọ́n kọ́kọ́ po ẹ̀kọ́ gbóná fún ọ kọ́kọ́ fi tẹ́lẹ̀ nínú. àjíkẹ́ ládùn kí n tó jí lówùúrọ̀ ọ̀la kí ẹ ti bómi kaná kíkọ́ ní ìmọ̀ ọ̀sẹ̀ ògì ìgbà ṣé kí wọ́n lọ. máa lọ. ó dénú rẹ̀. ó dénú. ìrò kú òde ó dà wọ́n.
Ládùn wò ọ̀bìnú jọ o sọ́tì máa pa ìkúrò ilẹ̀ fún ìyá mi mọ̀ sọ̀rọ̀ tó bá dé ni o. èmi náà ti mọ̀ pọ́n ní òpàkùrọ̀ lẹ́dà wọn ṣùgbọ́n tó gbàgbé ibi tí mo lọ́ọ̀ bá mi lọ. ọ̀rọ̀ ìjọ wa gbàgbé irú ẹ̀ ní sùúrù mi lọ. adéròkè ọmọ ọba jíwìjíwì ilẹ̀kẹ̀. Adérónkẹ́. ojú rẹ̀ ṣe akọrẹ lọ́ba. Adérónkẹ́ ojú rẹ̀ kọrẹ kí ni sí ọ. kábíyèsí láwọn ó bẹ orí Fìjàbí fóògùn. kábíyèsí láwọn ó bẹ orí Fìjàbí fóògùn irọ́ ni. ògùn òyìnbó kẹ̀sì mọ́ wo ẹ̀sùn tó fi kàn yìí kò mọ́wọ́ kò mẹsẹ̀ nípa rẹ̀. irú ẹ̀sùn wo ni. ẹ̀sùn olè. Adérónkẹ́ tó bá wá rí bẹ́ẹ̀ tó bá dá ọ lójú pé Fìjàbí ọmọ ń pa ọ̀rọ̀ ẹ̀sùn tó fi kàn yìí àwọn ọ̀rẹ́ rẹ̀ wà gbé ìgbésẹ̀ tó dá lórí ọ̀rọ̀ yìí kò jẹ́ jẹ́ bẹ́ẹ̀. tí sì fi dá ọ lójú pé olóòótọ́ kan kò ní kú sípò kà. lọ́kùnrin lóbìnrin lónílé lálejò kábíyèsí ọba ìlú ọlọ́parun wọ́n ní kí n wí fún yín pé lọ́jọ́ méje òní kẹ́nikẹ́ni má roko kẹ́nikẹ́ni má rodò odidi ọjọ́ méjì gbáko ilá ìṣòro wọ́n ní kí n wí fún yín wípé bẹ́ẹ̀ wúlò ilé yín bá sọnù ẹ wá o báàgùtàn ilé yín bá sọnù ẹ wá àmọ́ bódìdí èèyàn bá sọnù wọ́n ní ẹ mọ̀ wá o mo wíire àbí òwíire. òwíire. ibi tó bá lè gan